kíkú máa pa ẹ́ Àyìnkẹ́ kàrùn máa ṣe ẹ́ Àyìnkẹ́ kíkú máa pa ẹ́ kó lulẹ̀ yí pẹ́ kàrùn máa ṣe ẹ́ Àyìnkẹ́ wọ́n lẹ́yìnkẹ́ òun lẹ́rìí mi dé tí ń sọjọ́ bí lónìí mo wá kí Àyìnkẹ́ ọmọ alálùbáríkà mo ní o mọ̀hàn gbọ́ nínú ẹnu mi Ábígẹ́lì dákun mọ̀hàn dágọ́jọ́gọ́jọ́ ní ọdún ẹ̀ lóde Àníkẹ́ adé mo ló ṣọdún èyí ó ṣe tẹ̀mí sí lágbára lọ́wọ́ lọ́hùn ọba Àyìnkẹ́ adé aṣíwájú fúnra rẹ̀ igi lẹ́yìn ọgbà wọn òbí tó bí lọ́mọ kẹlẹ́dùà ọba dáníwáyé kó dákun kó jẹ́ ó dàgbà kó dògbó nílé ayé kó má ṣe yàn kú nílé ayé tó wá láṣẹ Elédùmarè ọba. Happy birthday to you ẹ̀rí mi dé Àyìnkẹ́ tí ń sọjọ́ bí lónìí oríire àfihàn lọ́jọ́ gbogbo ni fún àtẹ̀pẹ́ ń lẹ́sẹ̀ ń tẹnu àtẹ̀pẹ́ báyìí ló tẹ̀lẹ̀ yípẹ́ oríire àfihàn lọ́jọ́ gbogbo ọ̀ọ́ni sọdún bànújẹ́ ọdún ayọ̀ ọdún ire ọdún ìdùnnú lọ́mọ báwọn ṣe lágbára lọ́wọ́ lọ́hùn ọba orí gangan Àyìnkẹ́ adé ìyá rẹ̀ ló rán mi wá o ìyá rẹ̀ ló ní wọ́n náà kí ọ bí ológun ẹ̀rú ẹ̀rí mi dé ó ní ìwọ lè jìká tí ó jẹ́ ká ṣòwò yẹ lọ́rùn ó pé ọmọ hàn mi ni Àkànní wá bá mi kí ìfẹ́ ayé mi ni wá bá mi kí ó lọ́rọ̀ bí ẹkún ọ̀rọ̀ bí ó ṣe ọ̀rọ̀ bí ìbànújẹ́ Elédùmarè ọba mi ò ní jẹ́ ó tọ́ sí ọ láéláé ìkùnà ní kó ọ òun ní kòkònà nílé ayé tó wá kò sí bó ṣe lè wù kó pẹ́lẹ́ ayé tó àwọn òbí rẹ wọn ò ní mọ̀ sáré rẹ olóríkì méjì tí ń jẹ́ olórí ìrí ọmọ ni Àyìnkẹ́ adé Àníkẹ́ ní jẹ́ òní rìnlẹ̀ mo pé ọ̀ọ́ni rìnlẹ̀ ọmọ ga ni àrídùnnú rẹ̀ ò wá ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́ Àyìnkẹ́ ò mo pé bó ṣe ń pọ́dún kan ló ní kéré ayọ̀ rẹ̀ kó mọ̀ hàn lékún ni ìwọ ò wá ní báwọn fọjọ́ lọ́jọ́ lọ ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe àwọn òbí rẹ̀ máa jèrè rẹ̀ ni ìwọ náà máa jèrè ara rẹ̀ wọn ò kú ní mọ̀sáré rẹ̀ mọ̀ pé o ṣọdún èyí ó ṣe tẹ̀mí sí lágbára lọ́wọ́ lọ́hùn ọba Àyìnkẹ́ adé ìlọ́wọ́ adélé àwọn bàbá rẹ̀ Àyìnkẹ́ ọmọ ológbòjò mọ̀ gbọ́ o bèbè wà lọ́mọ olódùn òjò má lè arẹ́yàn ń gbéké sí i o ìwọ lọ máa pọn ké bí ẹni pọn mọ́ òjò má nù mí mọ́ o ọwọ́ mi tẹnu nínú ilé àwọn bàbá rẹ̀ ni ọmọ olómi àjàká mọ́ gbọ́ ọmọ pàtàkì àlejò ni wọ́n kí wọn nínú ilé àwọn bàbá rẹ̀ bèbè wà lọ máa rójò òjòyè mọ́ gbọ́ o ọmọ adílé tèjìtèjì ọmọ òkèrè bíi tí ó ní ò jẹ́ kó mi là lóyìn já mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ ni ọmọ Okeho òkèrè wúwo olóró nígbó ọmọ anáwó mọ́rù ewékewé lẹ́rọ ń jẹ sanra mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ ni ẹ̀rí mi dé mo ló kú ọdún Ábígẹ́lì mo ló sì kú àṣeyẹ Àyìnkẹ́ adé ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣe mọ́ lágbára lọ́wọ́ lọ́hùn ọba oúnjẹ tó bá ní ta ní kọ́ ewì kí ọlá tẹ̀ kan mọ̀ pé Adésínà lèmi ń jẹ́ Abíbọ́láì Táráyé fẹ́ Àkànní Akéwì Àgbáyé lórúkọ tèmi.